We give thanks to Almighty Allah, Alhamdulillah. the creator of the world, the molder of the universe, the giver of life, and the taker of life, is the one who elevates and is the one who humbles. There is no other Lord except Him. We testify there is no other person that is due worship except Almighty Allah. It's you that we worship, and from you we ask for assistance. We always ask you to guide us to the right path, the path of those whom you show your favor to, not the path of those whom you are angry with, not those who have gone astray. We ask for your blessing on the noble Prophet Muhammad. May your peace and blessing be upon him, his followers, his people, until the day of Qiyamah. I'm greeting you in the most blessed way of greeting by saying, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Gẹ̀ẹ́sì ò ní pọ̀ nítorí pé ìlú Gẹ̀ẹ́sì la wà. Èdè abínibí ni ó pọ̀ nínú tí a fi bára wa sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn àyè míì wà tí fún àǹfààní àwọn èèyàn tí ó jẹ́ pé wọ́n ń bẹ láàrin wa tí àwọn ò ní gbọ́ èdè abínibí tiwa tí a fi wá jẹ́ pé a máa sọ Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀ nínú ẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jùlọ òun náà lórí oore tọ́lọ́run ṣe fún wa níbi ọjọ́ mẹ́wàá sí àkókò tí a wà yìí tí Ọlọ́run bá mú ìdùnnú wá bá wa. Ìdùnnú náà òun náà ni ọmọ tí Ọlọ́run fi tọ́ wá lọ́rẹ. Látara ká tó bẹ̀rẹ̀ wáàsí tí ó ní gbà wá lákòókò, a bẹ̀ Ọlọ́run fún ìṣọ́ lórí ọmọ náà. Ẹgẹ́ bí Ànábì Muhammad sọ̀sá ó ní kí a máa tọrọ ìṣọ́ fún ọmọ tí a bá ṣẹ̀ṣẹ̀ bí, kí gbogbo apá panupọ̀, kí a ṣe Ayatul Kursi, kí a wá ṣe Qul A'udhu méjèèjì. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run kí ó máa bá ọmọ wa yìí. Ohun tí ń jẹ́ ohun èṣù Ọlọ́run má jẹ́ lágbára lórí ọmọ náà. La ilaha illallah. Ayatul Kursi, Qul A'udhu bi falaq, Qul A'udhu bin nas. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. آمين. The title of today's lecture is going to be in twofold. One is, what is our responsibility to our parents, and what is the responsibility of parents to their children? It's going to be a very short one. For this particular lecture to be proper, maybe we'll be spending about 2 hours. But we have only maybe less than an hour to spend on this program. Inshallah, I'll try as much as possible, maybe within 15-20 minutes to do justice to that. The first thing is that what is our responsibility to our parents? Some of us, we still have parents maybe living in Africa, some of our parents are living in this country. What is our responsibility according to the Holy Quran? What Allah said we should do for them. And that's what will take me to Quran chapter 17, verse 22 to 24. What is our responsibility to our parents? Kí ni ẹ̀tọ́ wa tí ó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe fún àwọn òbí wa? Ìyẹn náà ni pé mo tí Ọlọ́run sọ nínú Al-Quran alákọ̀ọ́lé jùlọ. Ọlọ́run ọba lékè ọlá nínú Al-Quran Karim nínú Suratu Israel ní chapter 17 verse 22 títí dé 24. Ọlọ́run ọba àlékè ọlá nínú Al-Quran mi á jẹ́ 23. Ọlọ́run ní a'udhu billahi minash shaitonir rajim. Bismillahir rahmanir rahim. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Imma yablughanna 'indaka al-kibara ahaduhuma aw kilahuma فلا تقل لهما أف
ولا تنهرهما وقل لهما قولا كريما واغفر لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا صدق الله مولانا العظيم. Allahu Akbar. ọlọ́run ọba àlékè ọlá ó sọ pé wákọ̀ lọ́rọ̀ bùkà alátàbùdù iláyà ọlọ́run ọba ní pé ẹ gbọ́dọ̀ sin èèyàn kan àyẹ̀fi èmi ọlọ́run. Almighty Allah said you should not worship any other God except only God. There's only one. He is the most beneficent, the most merciful. He is the king of all the kings. He is the one who created the heaven and the earth. He is the one who has made me and you who we are today. Allah is commanding us. It's a commandment from Almighty Allah that we should not worship any other person except Almighty Allah. He said, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا. And you should be dutiful to your parents. You should be good to your parents. You must be dutiful to your parents. Lẹ́yìn Ọlọ́run ẹni tí ó kàn òun náà ni àwọn òbí wa. Àkọ́kọ́ ni pé Ọlọ́run ni ká sìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ wa fún àwọn òbí wa. Ànábì Muhammad sọ̀sá ó lọ́nà wa máa dín àrísìkí ẹrú kan kù ẹni tí ó bá jẹ́ pé ó kùnà láti máa ṣàdúrà fáwọn òbí rẹ̀. Tí ojoojúmọ́ ni wọ́n ṣàdúrà fáwọn òbí rẹ̀ ó wá sì ní kó rọ́nà lọ. Rasulullah sallallahu alaihi wasallam said we must be praying for our parents on daily basis. That whoever fails to pray for his or her parents, Allah reduces his source of income, his wealth or her wealth. Therefore, one of the things that you need to do for your parents is for you to pray for them. It might be either of these your parents that one of them is old. When you are old, what happens? All things turn to new. You become, look at the child we are having today. She doesn't know anything. Wherever we put her, that's where she will stay. If maybe we carry her up, the only way she can express herself is through cry. That we will feel that maybe she's not comfortable, maybe she's hungry. Then we too, when we get to a particular age, we'll go back to that. And then when we get to that particular age, a lot of things that is being said about us during that particular period. Wọ́n ní onítọ̀hún ṣarán. Nígbà tí ó bá dé àsìkò náà, wọ́n ní ó ní dementia. What is dementia? Almighty Allah said in the Holy Quran, He said, I'm the one who made you to grow. And when you get to a particular point in time, I return you back to the child that you were before. Now take a person who even God has given a long life. When you get to maybe over 100, then your life turns to become a child again. Ọlọ́run ní pé tí ẹ bá ní àwọn arúgbó nílé, Ọlọ́run ní pé àní ìkan nínú wọn ní àdúhùmá àòkèlà àhùmá. All the two of them are old. Fàlà takólàhùmá òfin. You should not say any bad word to them. Ẹ má ṣe sure àwọn òbí yín. Do not say ridiculous things about your parents. Some of us, when we are talking, most especially, the person who is almost guilty of this offense is the father. Bàbá yín, nígbà tí ó rí obìnrin kan, ló bá fi gbogbo yín lẹ̀. I say a person, ó ní bàbá mi, èèyàn burúkú gbáà ni bàbá mi. Therefore, they say a lot of things. Some of us, we don't remember all the good things that even your father even brought you to life. You should just thank him for that. If maybe that is the singular act that maybe he has done for you. You can never be in Britain if maybe you were not born by the sperm of your dad. Therefore, if maybe the dad even abandons you, he has done you a favor by bringing you to life. Today you are doing well. You've gone to school. You bought a house and you are having your children. Do not say any bad word against your parents. Some, maybe their mom are not doing enough, maybe neglected them, and even abandoned them with their dad. It was their dad that raised them up. That's not very common. But the most common one is that the dad
will abandon the children and go. Even you will now find even some of the causes for the man leaving the home might be because of the wife. You say, nǹkan tí ma fojú ẹ̀ rí o jẹ tán ìwọ wá jẹ tán nígbà tí o wá dé Britain tán tá a dé bí tá a sọ nínú òtútù nǹkan tí wá wà comfortable gbogbo wa ti bára lé ló wá rí ọmọbìnrin kan ló ń ṣẹ́jú sí ó àgbo ibi tí ó ti lọ fẹ́ èmi àti ibi tá a bára wa dé. Almighty Allah says you should not say any bad word against your parents. And Allah said, Wala tanharhuma. You should not shout on your parents. There are some of us, when we are on phone, wọ́n mi ẹ̀gbọ́n nǹkan tí mo sọ. Ṣé ẹ tẹ́tí sí nǹkan tí mo sọ? Ẹ tẹ̀ panu mọ́. You should not shout on your parents. There are some parents you will be repeating same thing over and over. Allow her to talk. You will think that maybe she is in right frame of mind, but she is not. Okay, mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Ẹni kì í daṣọ ṣe bí white lẹ pé ó ní no yellow ni mo pè é. Ṣé bí white lẹ yìí pé fún lánàá? Èmi ta ló bẹ̀ sọ̀rọ̀ white. You should know at that point in time that maybe they are going through a particular stage in their life. Maybe this dementia is coming up. You should not maybe shout at them. I see a case that maybe the mom came to the house and the mom said, "Oh, you are going out." "No, you can't go out." I said, "I go out with you. Otherwise, I will shout. Everybody in this street will know us." Mama is true. At that point in time, you will be thinking that maybe she's in the right frame of mind. But at that point in time, just know how to manage. It's just like maybe your baby saying, "Mommy, I'm going to shout because you are going out." Will you now start beating that child? No. You pampered. "Okay, sorry, my darling, I won't be long." That's the same thing that will happen to them when they are old. Do not neglect your parents when they are old. Do not say, I want you to die. Mama, it's a kukat nisimi. Rasulullah sallallahu alaihi wasallam, he said, it's a shame on a person who do have an elderly person and will not, through that elderly parents that he or she is having, enter paradise through them. That means whatever you do to your parents when they are old, you are just asking Allah to give you a lot of mercy, a lot of blessing, so that maybe you will enter paradise. But for some of us who have lost maybe both parents, it's quite unfortunate. But some of us we are still having maybe either one of them or two of our parents still living. We need to take good care of them. Allah said you should not say you should not shout at them. You should be saying good words. You should make them more comfortable. You should make them more important. Ẹ̀pọ̀n wọn lé, ẹ̀pọ̀n àwọn òbí yín lé. Má máa sọ̀rọ̀ òbí ẹ̀ ẹlòmíì. Mo sọ pé àwọn èèyàn tí ó jẹ́ pé wọ́n máa sọ̀rọ̀ wọn láìda, òun náà ni bàbá. Dádì wa. Kọ́lọ́ fọ́run kẹ́ lọ́nà ọ̀run. Tó bá jẹ́ pé kíní, ó kàn fẹ́ yàwó jọ ni. Ó kàn fẹ́ yàwó jọ lóyún. Ìwọ náà kọ́ ló ti wà lẹ́nu ẹ̀ sí. Mo ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tó yẹ pé ọkùnrin ni wọ́n ní dáàdì àwọn kan fẹ́ yàwó jọ ìwọ àwò iye dáàdì ẹ̀ tó fẹ́ yàwó jọ yẹn ṣebí wo tí kú ó mọ ibi tí wọ́n ó parí ẹ̀ sí ni ọ̀nà gangan tí mò ń sọ ni ẹlòmíà ni me and my wife, me and your wife. Gbogbo àwọn èèyàn tó ń sọ pé I love you lórí Facebook yẹn kọ́ nínú àwọn wife ẹ̀ náà nìyẹn náà wà àbí gbogbo àwọn èèyàn tó yẹ pé all the social media tó ń sọ pé òun like ṣé wife ẹ̀ náà ni wọ́n tó ń like nínú wọn. Gbogbo àwọn ẹ̀kọ́ àtijọ́ báwo ni sorry I will call you later when I'm in the office. One man play safe and then you are to your wife you are the best but you know what you are doing now. Òun náà ni nǹkan tí a wá sọ ni pé má ṣe ṣọ́ àwọn òbí rẹ sọ dáadáa nípa wọn àní kò pọ́n wọn lé. Ọlọ́run ní ìwà fídí láhùn máa jàdá zolimi ramati kó wá rẹ ìyá rẹ ńlẹ̀. Be humble when you are with your parents. Greet them with all the sober mood. Greet them with all the humbleness you can ever think of. If maybe you are a girl, when you see your parents, kneel down and greet them. If you are a guy, if you can prostrate, if you can go down, greet them in the most blessed way you can greet your parents. Be humble in front of your parents. Tó bá rí àwọn òbí rẹ̀ pọ́n àwọn òbí rẹ̀ lé kí wọ́n pẹ̀lú dáadáa.
Ọlọ́run ní pé rí ẹ̀yẹ́ rẹ̀ lẹ̀ níwájú àwọn òbí rẹ̀ pẹ̀lú ìkẹ́ kó wá máa fi ìkẹ́ hàn sí wọn. Show them love. Wà kó rọ́bìnrin àwọn àmọ́ rọ́bà yá ni sọ́gí rọ. And you should say this prayer every day. Rọ̀bí Olúwa mi o, bá mi kẹ́ àwọn òbí mi. Kàmọ́ rọ́bà yá ni sọ́gí bí wọ́n ṣe kẹ́ mi nígbà tí mo wà kékeré lọ. Wọ́n ní èèyàn kan, ó pọ́n ìyá rẹ̀, ó wá gbé ìyá rẹ̀, ó wá fi ṣe tawaf ní Kaaba. Ó wá ṣe tawaf tó ń tún fi Safa àti Marwa. Ó wá bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní ṣé mi ò ti sọ ìyá mi lẹ́san nípa ohun tó ṣe fún mi nígbà tí mo wà kékeré. Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà gbogbo ètò ṣe yìí ó ti sọ ìdá kan nínú ìdá mẹ́wàá ohun tí àwọn òbí rẹ̀ ṣe fún ẹ. Therefore, for bringing you to life, even one of the hardest things, even at that point in time that your mom is bringing you to life, is between life and death. At that point in time, there will be a point during the time she is pushing, they will be asking push, or maybe it's going to be CS. At that point in time, a life will be taken at the point that you are coming out. That point, the life is going to be held for a second for you to come out. Ìyẹn náà ni pé ẹ̀mí kan á gba ẹ̀mí kan dúró kí ẹ̀mí mi lè jáde. Tó bá jẹ́ CS náà ni the same thing náà ló máa fi la inú ẹ̀ tó bá fi gbé ọmọ yẹn jáde. Nítorí bẹ́ẹ̀ ẹ ṣe dáadáa sí àwọn òbí yín, ẹ sọ̀rọ̀ dáadáa sí àwọn òbí yín, ẹ tọ́jú àwọn òbí yín. Eléyìí fún gbogbo àwa tí a ní òbí. Àwọn òbí wa tó sì ti kú ká máa ṣàdúrà fún wọn. Ṣùgbọ́n kí ni ẹ̀tọ́ wa lórí ọmọ tí a bí? Wọ́n ní ẹ̀tọ́ bíi 4 la ní lórí ọmọ. Tí a bá bímọ kí a ṣe àkíkọ̀ ìta ṣe lónìí, ká fún ọmọ lórúkọ dáadáa. Má fún ọmọ rẹ ní orúkọ aburú Jalingo. Lókàn náà wò pé kí ni mo tẹ̀fẹ́ wo okay Stockport. Wọ́n ní kí ni túmọ̀ Stockport, ó ní torí pé àgbẹ̀ Stockport ni. Ó ní pé kí ni okay jẹ́ ká pè ní Piccadilly. Kí ni túmọ̀ Piccadilly everybody ló tó bá dé Manchester wà rí kípẹ́ká ó popular. Má fún ọmọ ẹ̀ lórúkọ tó jẹ́ pé nítorí pé orúkọ tí a bá fún yàn ó máa ń lapa lára yàn. Àwọn òbí tèmi wọ́n sọ mí ní Abdul Rashid. Kí ni túmọ̀ Abdul Rashid? Ọlọ́run bá ní Ar-Rashidun òun ni the guides. And Abdul Rashid is the servant of who guides. And today, I normally give lectures because my parents want me to be what actually they gave me that. And that's the reason why they gave me that name. Ẹlòmíì Rahman, ẹlòmíì Rahim, ẹlòmíì Ọlátúndé, ẹlòmíì Ọlálékan. Gbogbo orúkọ oríṣiríṣi ẹ fún ọmọ yín lórúkọ tó dáa. That's one of the things. The second one is that you should, if you have the money, then Rasulullah sallallahu alaihi wasallam ní pé tí a bá bímọ tó bá jẹ́ ọmọkùnrin ẹ pa ẹran tó tóbi méjì kẹ́ fi ṣe súnà ẹ̀. Tó bá sì jẹ́ obìnrin ẹ pa ẹran kan tó tóbi, ẹ má bínú ẹ̀yin obìnrin, kó jẹ́ ẹyọ kan. Nínú ẹ̀tọ́ náà ni pé ká pa súnà. Fún ẹni tí ó bá lágbára ó dáa ká pa. Wọ́n ní ìfún àwọn àfáà àpapọ̀ sọ pé ẹni tí wọ́n bá pa súnà ẹ̀ nígbà tó bá wà kékeré tó bá dàgbà tó bá lówó ẹ̀ kó pa kó fi ṣe sàdákà. Lẹ́yìn ìgbà tí a bá pa súnà, kí ni ẹ̀tọ́ tó tún tẹ̀lé òun náà ni pé kí ó wá jẹ́ pé ká wá fún ọmọ ní ká wá jẹ́ pé ká wá tọ́ ká fún ní ilmu. Kí ni ilmu tí a fún? Ilmu dunya wa ilmu din. Kí a wá kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé ayé àti ẹ̀kọ́ ẹ̀sìn. Ẹ̀kọ́ ilé ayé tí a kọ́ ọmọ òun náà ni pé báwo ló ṣe fẹ́ jẹ́yàn? You want to be a doctor, you want to be an engineer, whatever you want, the child want to be. Má là lórí ọmọ. Some of us, we want our child to be a doctor. Whereas ẹni yìí artist ló máa ṣe tó máa fi lùyọ. Nǹkan tí ó bá jẹ́ pé ó ń da tọ́mọ yẹn tó wùn àbí ẹ̀yin náà ti rí kọ̀sẹ̀ jayé. The best thing for you to guide your child is that when that child is growing up, is he or she good in mathematics? Then you know, okay, you are good in here. Guide your money. Kì í ṣe pé kó wá máa là lé lọ́wọ́. I want you to be a lawyer. No. Oda ní mathematics, you will be a good mathematician. Oda ní science, you will be a good scientist. Do you want to now read medicine? Do you want to read pharmacy? You guide. That's ẹ̀kọ́ ayé nìyẹn. Ìmọ̀dín, a gbọ́dọ̀ kọ́ ọmọ lọ́pọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn. Nítorí tí a bá kọ́ ọmọ lọ́pọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn, ọmọ yẹn ò ní rántí wa. Ànábì Muhammad sallallahu alaihi wasallam à ń ka àdìsí gbogbo gbà. Ó ní ìsàmọ́tàlì ìsàn ní kọ́tà àmàlùm ìlàmì sàlásà.
ó nígbà tí ẹ̀dá bá kú gbogbo iṣẹ́ rẹ̀ dópin àyàfi nǹkan mẹ́ta. Àwọn sadaqatu jariya sàárà tó ṣe tó ń sàn, àwọn ilmu yanfa'u bí ìmọ̀ tó fi mọ ẹlòmíì, àwọn waladu salih yad'u lahu àbọ̀ ọmọ dáadáa tó filẹ̀ tó wá ṣàdúrà fún. Ṣé bí ọmọ tó bá kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn ló máa ṣàdúrà fún ẹ? Ọmọ tó jẹ́ pé ọjọ́ tó ti kú ní ó ti pa àwọn ọ̀rẹ́ ó ti happen, ó ní kí ló ṣẹlẹ̀, daddy ti mud, ó ní daddy ti mud, ó ní okay báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀, ó ní jẹ́ ká pàdé ní club, pop city mud, ó ní okay báwo lẹ ti fẹ́ ṣe, ìwọ tẹ̀kọ́ fi ilẹ̀ kákọ́ tẹ̀kọ́ lọ celebrate náà. Ọjọ́ tí wọ́n bá á sí ẹ́ ni wọ́n wá kọ́ tí ilẹ̀ gbogbo ohun tí ò já òun náà ni wọ́n fi ṣe. Ìyẹn náà pé ọmọ wo ló fẹ́ tọ́jú rẹ, ẹ wo irú àyè tí a wà, ẹ wo irú ìlú tí a wà yìí sìn. Ìlú tí a wà yìí ni pé ìlú tó jẹ́ pé a ní social interaction ni, bó bá ti dàgbà ó yá home ni straight. Ṣé irú bẹ́ẹ̀ náà ni wọ́n náà fẹ́ kí ó kó end up pẹ̀lú ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà ni wò ó tó bá ti ń di tí máa ti ń wọ bí 60 àbí 70 máa ya kọ́lé kékeré kan sí Nàìjíríà, wò ó tí wọ́n bá ti máa wọ 70 báyìí máa ya kẹ́rù mi máa máa lọ sí Nàìjíríà. Ṣé kí ni plan yẹn? Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó lọ sí Nàìjíríà náà, ẹ̀yin ò ń gbọ́ story ni. Gbogbo wọn náà tó jẹ́ pé nígbà tí wọ́n wá ti fi ọmọ sọ̀kò, ọmọ wa wà ní Europe, ọmọ wa wà ní America, àwọn nìkan ni wọ́n wà bóyá bàbá ti kú ìyá ló wá kù, wọ́n wá gba ọmọ ọ̀dọ̀. I was reading a story, maybe bóyá yìí náà bá mi kà nínú Punch fún àwọn àtàyìn follow nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nípa èèyàn kan tó ní one of the chieftains of APC, pé tó jẹ́ pé inú ilé ẹ̀ tí ó ń gbé ní Parkview àbí ní Ìkòyí ní ọmọ ọ̀dọ̀ tí wọ́n gbà fún ó sì gún pa. This happened about 2 days ago. Ó sì gún pa nítorí pé ó tó kọ̀ọ̀kan ó sì sá lọ sí odò náà ti mú. These are the things that maybe nígbà tó bá yẹ pé ọmọ mọ̀ pé àwọn bàbá òun ó ní ẹ̀tọ́, á sọ pé bàbá ẹ wo ẹ jẹ́ kí a máa bọ̀ àbí lágbájá ìwọ máa lọ sílé, bóyá kí wọ́n lè wà nítòsí bàbá. Òun náà ni pé ọmọ tá a bá kọ́ ní ẹ̀kọ́ ẹ̀sìn, òun náà máa kàn wó ní lifestyle náà ni gbogbo wa. Mo wá sọ nínú nǹkan kan tó jẹ́ pé gbogbo wa pàdánù, ó dẹ̀ di ọjọ́ iwájú kí gbogbo wa tó wá máa sunkún ẹ̀, òun náà ni nípa culture wa. We've lost the sense of our culture. Some of us, our children cannot speak our language. Shame on you. Your children cannot speak your language. How would they be able to know about your culture? It means that maybe you've mortgaged their life in this country. Tomorrow, you'll maybe rob them the opportunity of becoming the governor or becoming the president of Nigeria. Because where is their base? Owade Ogun, wọ́n ní bàbá òun ọmọ Ìjẹ̀bú ni, ó yá sọ Ìjẹ̀bú kí n gbọ́. Àìndẹ̀lé sọ ìbá mi rè sọ ní kò dẹ̀ wà ní London ló ń sọ Ìjẹ̀bú, ní kò dẹ̀ ti kú, Ìjẹ̀bú yẹn ti bọ́ lọ, ó ti bọ́ lọ. And then at that point in time, then how will you be able? Therefore, part of our culture is to teach your children your language. Some of us said it's not possible. I said, what is not possible? According to the scientists and even psychologists, they said a child up to from age 0 to age 9 can learn about 9 languages. And then we without maybe mixing them up. Then what is the problem? Because as I feel, we want to feel. Therefore, one of the things is that teach your children part of your culture. Part of our culture is to respect our elders. Tí o sì ń bì, èèyàn kan ló sọ fún mi nínú bọ́ọ̀sì níjẹta. Why are you looking at me like that? Fuck off. Lọ́mọ náà tí ò gbé àjùbá yìí lọ, wọ́n á wò because it's the culture here nínú bọ́ọ̀sì. O gbọ́dọ̀ wòyàn ní kínní. Ṣé èèyàn á wòyàn ní èèyàn á wo àgbàlagbà ní Nàìjíríà tó yẹ àwọn ọmọ kékeré kan sọ fún pé bàbá orí yín yí ni. Wọ́n á ti sọ pé kò sí. Wọ́n á ní bàbá ẹjọ́ ẹ má ṣe pè fún. Nǹkan tó máa jẹ́ títí ẹ̀ ó ti forí ẹ̀ gbé. Ìyẹn náà ni ó fi ẹ́ jẹ́ pé teach your children your language. And I continue saying, if your child cannot speak your language, cannot write your language, that child is an illiterate. Because the meaning of being an illiterate person is your own ability to read or write in any language. If I can read and write in Ijebu, I'm a literate person. It doesn't matter. Ẹ má wò pé bóyá àfáà yìí ṣé ó gbóyìnbó àbí kò gbóyìnbó. It's not my language. Ṣùgbọ́n mo lè kọ Ìjẹ̀bú bọ́lá ọ̀fẹ́. Ǹdẹ́ lè kà Ìjẹ̀bú.
And this is a thing that maybe we should take away. One of the things is that we should teach our children, if maybe we have future for them in our country, in Nigeria. But you think that maybe everything is going to be here. Things are changing. None of us think that maybe Brexit is coming. And today we are with Brexit. What do we think that maybe will happen tomorrow? Therefore, ẹ má gbàgbé ilé. Gbogbo àwa náà tá wá láti Benin, ẹ jẹ́ ká tún kọ́ wọn tó jẹ́ pé tó bá di lọ́la káwọn náà ní àǹfààní láti lè lọlé káwọn náà kọ́ lọ gbé ògo ìlú wa ní Áfíríkà kọ́ lọ gbéga. Another one nínú ẹlẹ́ẹ̀kejì ni mo ti sọ yẹn nínú kákọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ayé àti ẹ̀kọ́ ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé tí ọmọ bá bàlágà bó jẹ́ ọmọkùnrin ni ẹ wáyàwó fún ẹ wò ó. Gbogbo àwọn ọmọ gbogbo everybody tó bá béèrè lọ́wọ́ ẹni kankan wa ṣé nígbà tá a bàlágà ǹjẹ́ mọ́mì wa ti ń sọ fún wa nípa bójá ọkùnrin ni wá ǹjẹ́ dáàdì wa pè wá pé wá tó bá máa fẹ́ yàwó bí irú ìyàwó tó yẹ kó fẹ́ rèé o bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú obìnrin lélẹ́yìí o wọ́n kì í lu obìnrin o ẹ wà rẹ́ lómi tí ó wà jẹ́ pé yóò máa ranjú nítorí nǹkan tó wò nínú fíìmù ni òun náà ni pé kó gbáyàwó ẹ̀ lójú nǹkan tó wò lórí YouTube náà nìyẹn ṣùgbọ́n ó yẹ kí ẹ̀kọ́ wọn nípa báwo ni ó ṣe jẹ́ ọkọ dáadáa kẹ́sì kọ́ obìnrin náà báwo ni òun náà ṣe jẹ́ ìyàwó ní olóríire. Mo sọ kíní kan nínú àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé a ní àkọ́ wa tìtorí ẹ̀ ló máa fi wá jẹ́ pé wàhálà wa ń ṣẹlẹ̀ ẹ wo oye single mothers tá a ní within our midst. Kó ọkọ obìnrin ò fẹ́ gbélé ọkọ pápá ò fẹ́ yàwó oníkíni let's go there bí mo ṣe wà ní ojú àgbo ń sìn ẹlòmíì ń sìn bó ṣe wà bí iná ló ti ń fojú wo àwọn obìnrin eléyìí kò ní òrùka lọ́wọ́ eléyìí ò lórúkà lọ́wọ́ eléyìí ni ò lórúkà lọ́wọ́ àwọn eléyìí abamidélé oníkàkùn tí wo bá ń délé tí ó bá délé òun náà ni ó fi jẹ́ pé ẹ kọ́ ọmọ yín gbà tó bá ti bàlágà tó bá jẹ́ ọmọ ọkùnrin ni ẹ wá obìnrin fún. Lára ohun tí à ń ṣe tó yẹ pé àwọn bàbá wa máa ń ṣe láyé àtijọ́ tó bá ti rí ọmọ wọn tó bàlágà lọ́mọ obìnrin ìdí wọ́n jẹ́ pé wọ́n wá jẹ́ kó máa ṣe ìbàjẹ́ wọ́n á jẹ́ pé kí ni wọ́n á wá ọkùnrin ó lè jẹ́ inú ọmọ ọ̀rẹ́ wọn ó lè jẹ́ ọ̀rẹ́ wọn wọ́n á wò pé wọ́n á fẹ́ lágbájá tí ó fi wá jẹ́ pé nínú ẹ̀tọ́ tí ó jẹ́ pé a ní láti kọ́ ọmọ eléyìí ni àwọn nǹkan tí a fi kọ́ ọmọ tá a bá sì wá kọ́ àwọn ọmọ wa yìí òun náà ló fi jẹ́ pé yóò fún wa láǹfààní láti jèrè wọn Ọlọ́run má ṣàjẹ́ á jèrè ọmọ ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́lá àkìlẹ̀ ìlọ ìta wá ṣe lónìí náà Ọlọ́run àbẹ̀ Ọlọ́run àfiọlá Ọlọ́run bẹ̀ Ọlọ́run bá má ṣe lè láṣẹ mọ́ Ọlọ́run gbogbo ẹni tí ó ti bímọ Ọlọ́run má ṣàjẹ́ wọ́n yẹ̀yà rí Ọlọ́run má jẹ́ wọ́n yẹ̀yà àbúrú Ọlọ́run gbogbo àwọn èèyàn tí ó sì wá jẹ́ pé wọ́n ń wojú Ọlọ́run àbẹ̀ Ọlọ́run má ṣàbà dá wọn lóhùn Ọlọ́run wọ́n náà ọmọ tí a bí lónìí Ọlọ́run má ṣàbà dá wọn lóhùn Ọlọ́run má ṣàbà dá wọn lóhùn Ọlọ́run wà wálìdì wà máa wà ládà wà wálìdì wà máa wà ládà wà wálìdì wà máa wà ládà rọ́bì لا تجعلني فتنة على قوم الظالمين ونجني من القوم الظالمين رب لا تسرني فردا وأنت خير الوارثين رب لا تسرني فردا وأنت خير الوارثين رب لا تسرني فردا وأنت خير الوارثين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Adúgbò fún Ọlọ́run.